Èjìogbè ẹsẹ̀ kẹta. Ọ̀rẹ́ ògbẹ́lẹ̀ ta elèjì lọ̀rẹ́ gbà. Adíá fún Ṣóoróyè ọmọ aṣaworoko. Wọ́n ní ó rúbọ nítorí ajé. Wọ́n ní kí ó réku méjì olúwéré, kó rẹ́ja méjì abìwẹ̀gbàdà, òbídìẹ méjì abẹ̀dọ̀ lùkélùké, ewúrẹ́ méjì abàmú rẹ́dẹ́rẹ́dẹ́. Gbogbo rẹ̀ náà ló rú. Ìgbà tó rúbọ tán táyé yẹ ẹ́ tán, ó wá bẹ̀rẹ̀ sí í yin àwọn awo rẹ̀. Àwọn awo rẹ̀ ń yin Ifá. Ó yẹ ẹnu kótó, orin awo ló bọ́ sí i lẹ́nu. Ẹsẹ̀ tó nà, ijó fà á. Ó ní ó wá tó gẹ́gẹ́ kí Ifá ó sọlé dọjà fáwo. Èmi ṣawo mo ṣàgbẹ̀, tèmi ó san. Ó wá tó gẹ́gẹ́ káyé ó yẹ mí wàyí o. Èmi ṣawo mo ṣàgbẹ̀.